Orúkọ mi ni Taiba Tú Ọlájire. Láti ìlú mọ̀. Láti ìlú Ìbàdàn. Bọ́ọ̀ lẹ̀ sí dédé. Ìjọ bàbá ṣe bí ọba ni mò ń lọ. Kí ni ẹ̀sìn tó ṣe yẹn lójú? Nígbà àkọ́kọ́ bẹ̀rẹ̀ ní 2019 bíi kùrukùru ni. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ nígbà ìyá lọ bá dun gan oyún pé wọ́n pé katarẹ́ẹ̀sì yọ lójú. Ẹyin taraẹ̀sì o. Bí tẹ̀ bá ń kata sórí ráìsì ní katarẹ́ẹ̀sì ni. Ẹyin taraẹ̀sì ń da nǹkan kan o. Títí àfọmọ́sà ń tíráì wọ́n mọ́ mi lọ sọ́síbítù. Ọjọ́ kan wà lọ sọ́síbítù ẹlẹ́ta. Wọ́n ní ká kọ́kọ́ ṣe àyẹ̀wò ṣàyẹ̀wò. Wọ́n ní wọ́n bá mi ṣe ojú kan. Wọ́n wá ní gbogbo àyẹ̀wò tá a sáàsì àti owó kan tá a san lẹ̀ ọjà ṣe 5,000 ọjọ́ yẹn kò ti san. Wọ́n wá ní a lọ san 36,700 àbí nǹkan sí báńkì. Èyí ọ̀la àmọ́ rí o. Bàbá wá títí. Kò sásà gbára rẹ̀. Ojú ṣe wá tọ́ka. Ní etí mọ lọ ṣe bí ọba ń gbogbo 2019 yẹn. Ìgbà tó wá di pé mo wá ń gbọ́ ìrì òwúrọ̀. Ẹnìkan náà ọ̀rẹ́ ọmọ mi kan lọ sọ fún mi pé kí n mọ gbọ́. Mo ti ń gbọ́ pé ṣe bí ọba wà ju tẹ́lẹ̀. Báwo rẹ ni ẹ mọ mi lọ kojú kojú sí òwò. Wọ́n á sá ìrìnà. Máa ń gbọ́ mo ń rí fírífírí ṣùgbọ́n ìrònú náà sáfẹ́ lára mo sá gbọ́ ìyìn òwúrọ̀. Mo sá ṣe bẹ̀rẹ̀ inú. Lónìí ìdè ṣọ́ọ̀ṣì ṣe bí ọba jẹjọ́ Sunday December ọdún yìí ló pé ọdún mẹ́ta oṣù tá a mú. Mo sá ṣe débẹ̀ nù. Mo bá rí mo bá ń gbàdúrà.